Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Mokin yo e ma binu ko mi le kin ju ba ilo ta pa la wa ta fi be gbo yoba ṣugbọn ololu ni ka na ti gbo yoba die die ta ma fi da so yin awo mufti ko se mufti ina ni e wa topic mi to important inu islam ke treat to ba je alu sunna ni e wa topic is alu sunna yin ke treat to ba je sufi ni e treat topic mi e ma binu si se olohun e gbon ta wa osa so nu oro o se bi owe won ni wa ke fushi da ikun allah in ba wa wa ba se de ma okachi ta le ni na to binu si se olohun ti o ba kin se were o da mi loju dibolugi lo ma je kadara ni won ti ko mo se usuleman faruk pa won ni won je mufti asiko wa yi kadara to je pa won gan fura won o le yi pada won o le yi pada kan lawon je gan wa je ni to won ti ko mo won ti ko mo won pe won ma wa na awon mufti tan tin je bo tan ba ka 1 2 3 4 pa won na ma wa na awon tan ma ka pe won je mufti awon tan ti je si waju won royin won fun wa ba omode o ti e ba batan awon yoruba ni abaro ba agbo iroyin won mo se nimo to bo se se dada to e je ka won na wo nu record na e wa mo to ti e sele won tin je mufti ni ile yoruba te ba rin te de mo kwa mufti ile yoruba ti duro sibe yoku ta pa ni lo sohun won ki mo npa won se wa ri ti suleman faruk yi awa ti pari won koja ile tapo ti de ko gigan tori te ba ti wa gbo track ti mo se fun won lodo wa gbogun won na nbere pa ta le ni te se track fun yi awa joko a ro yin fun iyan jo ki won tun mo won daada lodo wa so mufti eleyi o rin le gan ko si ntele se si ke ya gba fun olohun pe mi ni afa kan emi ni kini kan kin kan seyin fe je ni o se wa nbinu sugbon ko le ma ri be gbogbo en te ba ri ki o lota pupo bayi apere pe o ma pe laye apere pe a gbe nkan re se laye apere pe olohun sale sa ni be ba se n pariwo to yi lawon eyan se mama dislike yin tan mama hate yin si to won ti ma mo pe yes e n binu ologo ni olofo de lo n binu ologo daba e ko si n tele fi lawon mole afi ti o ba n se eyin se ibrahim na wa loko ko si n tele se si wallahi ngba ti mo se track fun opolopo mi won se fun kan le ro mi de waju won ri kin display mi ro pon ti e mo mi ri afi tan ba gbo track yen mi de waju won ri pe tori awon owo lowo yin la se se track fun iro o dun meme pe omo faido ti wa ni mufti o de dun mo me tori won tin sise awon ise kabiti kabiti loju ona faido ti wa yi ti pe ta wa ti mo sugba pe won ji oye yi alhamdulillah a fi dupe fun olohun ni la fi se track fun kini mo mo npa won ti mo fe so sugbon to da mi loju ni o pe shehu ni won ẹni tọlọrun ṣàlẹ ṣà ni wọn ó dẹ dá mi lójú pé tìjàníyà ni wọn sufi ni wọn ọmọ faidọ ni wọn so tí inú mi ò bá dùn sí ta ni inú ẹ tún fẹ dùn sí ṣùgbọn ẹni tẹ ẹ ń bínú bí kẹ parọ mọ wọn pé wọn sọ nǹkan bá wípé parọ mọ ọrọ tó bá jáde lẹnu èèyàn àyè wà fún yín láti tu sí ọ̀nà tó bá ń wìn ọ̀nà tó bá ń wìn yín lè tu sí ọ̀nà tó bá ń wìn mo lè tu sí ẹ ẹ̀ lè sọ pé ibi tí mo tu sí yẹn ò da alukura nǹkan tọlọrun sọ kalẹ fún anabi wa muhammad ẹ wo ọna oríṣiríṣi táwọn èèyàn ń tu sí ni àfa kan lọdọ ọ ní ọdún ni ìtumọ alukura ní yí padà torí báyé bá ṣe ń yí ni kuran ṣe máa bá yí kò sí tíra míì lẹyìn ẹ tó máa wá látọdọ ọlọrun so ngbà tọlọrun dẹ ti gbé lẹ yẹn tó yẹ pé òun ni gbogbo ibi tí ayé bá yí sí lẹ ma máa rí kàtí tẹ ma máa fi bá wọn wí tán dẹ ma gbọ àbáwí ẹni tọ́lọ́run bá kọ pé ó ma gbọ àbáwí ẹ fọ̀rọ̀ bàbá mufti lẹ̀ àwọn ti lọ wàláhì tàláì ọlọ́run ti parí iṣẹ́ tiwọn ẹyẹ tẹ́ tẹ́ ń rí tẹ́ bá tún parí ojú báyìí lọ ẹyẹ tẹ́ ń rí yìí sì kéré wàláhì wọ́n wọ̀ tiẹ̀ ẹ̀yin náà ẹ̀ wò dúró ni ẹ̀ wò dúró ọmọ èèyàn
gbogbo nti won fi ni ro won seyin ni Olorun se fun won ṣugbọn eyin te n pariwo yi e n dina ore ti Olorun fe se fun yin ni e to se wa dun to temo ni pe e n dina imole awon mo yin ni tori eni keni to ba n binu nti Olorun se fun yan to n binu imole ti Olorun se fun yan wallahi ta'ala ko ni duro lori ti e nikan imole ti e na o ni tan ta won mo e to de bi o ni tan to ra won mo na a ri fi sako pe awon mo mi re Olorun wa ni fun laye lati fi omo kankan sako tori pe won na dunu sin to Olorun se fun yan ba mufti e ma pari o e ni da laye kankan lati se fun eyin na ti so na oran kan ti mo gbo pe kadara ni se le yi pada ni ehn eye le yi pada e le yi pada won ti ko iwe te ti gbe rufa atila aklamu wajafatisu won ti ko be iwe ti gbe ko de nse ko de nse intan fi ko ko nse pensu te mama wa irizati akole ti duro wallahi tallahi o dun mawa la wa se ti track fun won koda owo ti mo na ti mo fi se video track ni to ba je elomi ni a wa so to yin pe e ran wa lo wa fe shoot video mo ma so ti mo ran mo mo owo ti mo na ṣùgbọ́n inú mi dùn pé ọmọ lẹ́yìn ṣe ibrahim lọ́lọ́run ṣe léyìí fún àwọn ta tó wá lọ mọ́ṣáláṣí wọn pé a fẹ́ lọ a fẹ́ fi ṣutu track baba mufti sheikh muktar al-huda radiyallahu ta'ala anhu wallahi tallahi a sọ fún wọn pé a track baba mufti la fẹ́ inú wọn tún dùn kódà wọn ní kan ṣe mọ́ṣáláṣí fún wa gbogbo ibi tó bá ń wà ní ká lò ibẹ̀ láti ṣutu track baba mufti àwọn àfáà mi wà ẹni tó bá fọ ọkàn mufti ó fọ ọkàn wọn àwa náà wà nù wọn ẹni tó fọ ọkàn wọn ó fọ ọkàn wa wàláhì tàláhì torí mufti wọn ò dìtẹ àwọn tí wọn jẹ mufti lọ síwájú wọn kò ṣe wọn dànù wọn sọ pé tí wọn ṣe ò dá wọn sọ pé ìrìn kan tán rìn ò dá ọrọ tán sọ wọn ò wí dá tí ń ṣe wá jẹ tẹ wá jáde tẹ wá ń pariwo mufti ṣe lè ẹ parọ yìí mọ ẹ parọ yìí níbo ẹ fẹ bàdé èèyàn méjì ò dẹ kí n pàdánù rọ tẹyin náà bá parọ mọ yẹn náà mọ pé rọlẹ ń pa wàláì tàláì tẹ ẹ ṣọra tẹ ẹ dáwọ kẹyìn máa bínú sí iṣẹ ọlọrun tẹ ẹ dáwọ ẹ dúró ẹ ṣòfò wàláì tàláì ẹ dẹ tó fi tìyín kọ bá àwọn ọmọ yín ẹ ṣòfò gidi náà ẹnu mi gbà wàláì tàláì. Mufti diyari ilo Olana Miskin billahi Atapwa we Mr. MTN the legend Hudu hudu yes